Ẹ̀kí kókú ọdún òwe, ẹ bá mi kí kókú ọdún òwà. Sọlọ́mọ́nù ní sọdún lónìí, ẹ̀kí kókú ọdún mo bá lọ́dún sọdún òwe. Èmi máa bá lọ́dún sọdún òwà. Sọlọ́mọ́nù ní sọdún lónìí, ẹ̀kí kókú ọdún. Sọlọ́mọ́nù Solomon, a ní wọn ọmọ kìíyá ní tèmi, mo pẹ́ bínú ilé ńlá bá wà kọ́wọ́ òde bí yàrá lọ bá wà kọ́wọ́ òdèdè o. Ẹ̀yìn ìkùlé ńlá bá wà kọ́wọ́ gángan lé o, aládùn ní mọ́dún ẹ̀ lọ́dún. Orí mọ́nàmọ́ná ńlá fún wọn láàgé o. Orí òjò ńlá fún wọn nínú àpá. Orí ìrẹ́ ló fún wọn. Orí àwọn òkú kan yá ló fún wọn tó bá wùjọ wà mú àárín gbàrẹ́ tó tọrọ yí ọlọ́run oníjẹ́ kan gbogbo. Àwa ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ gẹ́gẹ́. Solomon wọ́n ní ọmọ mà bínú pé mo bá ọ láyé mo pè ọ́ lóòkọ́. Ó kọ̀nà pé gbogbo ládéládé. Ó kọ̀nà pé gbogbo lóye lóye ọjà rẹ̀ mo lóò ní sálẹ̀ ẹ̀yà ní ti ìyẹ ọ̀rọ̀ gbogbo tí ń pa ọlẹ́rìn ọlọ́run oníjọ́bọ̀ ọ̀nù jẹ́. Solomon bí ìgbà ṣe tọmú tí ń bẹ láyà obìnrin bí ń bá wá fẹ́ tí ìlẹ̀kẹ̀ tí ń bẹ ní bára àdí. Solomon dára púpọ̀ jóbìnrin lọ ẹni obìnrin kó lọ́nà tó gbárí mú oníbẹ̀yẹ ọba sọ̀kọ ẹni yóò sì jálè ẹni. Ọkọ ọdún òní ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ tó rárá pápá là ń bẹ́tù ìta gbangba làábẹ́wé àti mọ́kàngbà o ibi gíga gíga làbẹ́ sí. Òjòjò ní ìṣòwò kọ́wọ́ mọ̀lẹ́ lájà kókókó lọ́rọ̀ tá ń lé. Bàbá láti ìfún kókókó ńlára rẹ̀ ó sì mọ̀lẹ́. Òníràn ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lọ́run ọba mọ́ ló ti yá nínú ilé bàbá rẹ̀. Ìṣẹ́ra afọ́támọ́dí ooo. Ìṣẹ́ra afọ́támọ́dí kógún mọ́jà nílé yìí. Ojúmọ́ òní mọ́kànjà ìṣẹ́ra ó mọ́kànlá àfi tán bá ń ná lọ́wọ́. Ọmọ dúró lọ́ba lóhùn lóde rẹ́mọ ẹ̀yin lọ́mọ ọmọ bọ́rọ̀ dé bébí nínú ilé bàbá ẹ̀yìn ni ọmọ àfigbásọ́wọ́ lẹ́bàá odò kéré ìyá kápùnà bàbá yá àjíní kùtùkùtù pélé ọ̀rọ̀ ọmọ akáṣọ sílẹ̀ kẹ́rù ó bọ́ lọ́ṣẹ́ ni wọ́n ń korí kí àwọn bàbá ẹ̀yìn wọn ò kúkú mẹ́kù wọgbó ìṣàrà rí ìgbà yín ló mẹ́kù wọgbó rẹ́mọ. Ẹ̀yin lọ́mọ onígbòkun àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọn gbòòrò yóò sì tẹrun ẹbọra nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ adìyẹ bá lókùn ara òrokùn ara òrẹ́dìyẹ ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ẹni kan yọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pani nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Lónìí mo rí ìgbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Solomon ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn ọmọ òkú sọ̀yà ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá láti ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Fẹ́mi ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Blessing ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Daniel ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Títílayọ̀ ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Grace ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn bàbá Favour ọ̀pọ̀ ọdún ọ̀hún ìyẹ̀dùn ọ̀rí ọdọọdún ní ìlànà ológúnlógún aládọ́dún lẹ́wà wà ní ọdọọdún lẹ́wẹ́ abíyáyá sàádọ́ta àkàlàmàgbò níjẹ́lá ilẹ̀gbẹ̀rún ọdún láyé o. Solomon ó ti sọ fún eléyìí náà nínú owó nínú ọlá pẹ̀lú dẹ́ẹ̀ra ni ọmọ ògún sànyà ńlẹ́ àdùn nígbẹ̀yìn ọ̀rí bàbá mi lè pé ta ló ń kéwì yìí èmi á jẹ́ àmọ́ fúrásù ìdí ànábì náà ní ọjà rẹ̀.